ìdálù báyìí níṣèlú eégún ní gbowó de òṣogbo gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe máa ń sọ. Nígbà táwọn ìjọba ìpínlẹ̀ Kano tán ni àwọn ó da ọmọkùnrin kan lọ́lá pẹ̀lú ìyàwó mẹ́rin nínú àwọn mẹ́wàá tán fún pé kó mú mẹ́rin inú rẹ̀ ní àtàrí wípé ó dá owó tó tó ẹgbẹ̀rún mílíọ̀nù 15 ó dà padà fún ẹni tó gbé ní kẹ̀kẹ́ Marua. Àwọn èèyàn wa ló ń ṣàlẹ̀ bí iná bá bẹ̀rẹ̀ sí ní máa pariwo pé kí ló dé, ṣé wọ́n fẹ́ ta ọkùnrin lóṣì ni àbí kí ni ìbú náà wọ́n sì sọ wípé kó lọ́ọ́ fẹ́ yàwó mẹ́rin ẹ̀ ṣó ti lè tọ́ ẹ̀yọ kan náà, ó ti lè ṣe gbá, ó ti lè ṣàwo. Nígbà táwọn onímílíìkì ò bá sí èrè alágolo tíá ló máa ń fẹ́ sọ pé òun fẹ́ mọ sinmi. Kí ló dé, kí lọ́kàn tàwa ń pa pé bọ́n ṣe ń ṣe nǹkan wọn nílùú náà tì nù. Now ẹ wá wo eléyìí o, nígbà tá a ṣe tá a rí nǹkan ṣe ẹni tó bá wò dáadáa ẹ̀ rí pé àwọn ará àwọn èèyàn yìí wọ́n ti fọkùnrin ní nǹkan tí ó fi ṣe ìtọ́jú àwọn ìyàwó rẹ̀, wọ́n fún un lówó, wọ́n fún un ní gbogbo nǹkan tó lè fi máa ṣe ìtọ́jú wọn. Òun náà sì mọ̀ wípé nǹkan tán fóun pé kóun fi lè máa ṣe ìtọ́jú àwọn obìnrin ni. Ẹ wá wò ó nílùú Kano wọ́n fẹ́ ṣe ìgbéyàwó fáwọn tó pọ̀ òun nìyẹn, wọ́n ní pé èèyàn 4,000 ló ti forúkọ lẹ̀ pé àwọn náà fẹ́ díje nínú ìgbéyàwó yìí. Àwọn ìjọba ni ó ṣe ìgbéyàwó fún wọn. Àwọn ará bíi wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ètò ara wọn, wọ́n mọ̀ pé obìnrin pọ́ǹta tó jẹ́ pé kò ní ọkọ ńlé, wọ́n sì mọ̀ wípé irú ọkùnrin táwọn bá fún un ní 4,000 ti kúrò nínú àwọn tí ó tún wá ń ta tán máa máa wọ́kọ̀ káàkiri. Wọ́n kò ti gbé kẹ̀kẹ́ Marua tuntun fún un, wọ́n ti fún un lówó, gbogbo nǹkan tí ó fi máa ṣètọ́jú wọn ó ti wà lọ́wọ́ rẹ̀. Kí wá ní tiwa níbi táwa wa ń pariwo pé bákan ni nǹkan ṣe rí? Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kano ni pé nínú àwọn èèyàn 4,000 tí wọ́n forúkọ lẹ̀ 4,000 tó forúkọ lẹ̀ àwọn ti yọ 1,800 tó jẹ́ pé àwọn ó ṣe ìgbéyàwó fún ní oṣù tó ń bọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ètò ti ń lọ báyìí ní àwọn èèyàn 1,800 táwọn ti mú ipe àwọn fẹ́ ṣe àyẹ̀wò fún wọn, wọ́n ó wo bóyá wọ́n ní HIV ni o, bóyá genotype wọ́n ṣiṣẹ́ ni o, àbí nǹkan kan o, wọ́n wà tún wá lẹ́yìn ìgbà tán bá wá wòyàn tán wọ́n wà ṣe wàá so wọ́n papọ̀, wọ́n ó fún wọn ní àwọn owó, àwọn obìnrin wọn wọ́n fún wọn ní bíi 20,000 naira pé kí wọ́n fi lọ wáṣẹ́ ṣe bóyá wọ́n máa kọ́ àwọn nǹkan kéékèèké tán máa máa ṣe. Àwọn ẹni yìí wọ́n mọ bọ́n ṣe máa ń ṣe gbogbo àwọn ètò nǹkan wọn because àwa tá a wà nísàlẹ̀ bíi àwa ò tiẹ̀ àwo ríru nǹkan báyìí rò ó pè tàwa káwọn obìnrin máa ṣe bọ́n ṣe ń ṣe káàkiri lójú títì ju pé ká sọ pé kán lọ́kọ lọ, àwa sì ti mọ̀ bẹ́ẹ̀ ká sì fàwọn ará òkè ọyálẹ̀ àní fi wọ́n lẹ̀ o, àwa láwọ̀ ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ rù á gbọ́rọ̀ ọlọ́rọ̀ rù á fa tiwa dání àìmọye èèyàn ló wà ń ta ní ọ̀dọ̀ wa bíi tí ò ní ọkọ ńlé àmọ́ àní rí tiwa rò àwọn ará òkè ọyá láwọ̀ rí rò. Ẹ wo gbẹ́rùn wọ́n tún ti sọ o, bí ò bá ti yèèyàn ní obìnrin táwọn bá ti fi lọ́kọ tàbọ́kùnrin táwọn fi lọ́kọ táwọn fún níyàwó tán bá ti lè sọ pé àwọn ò fẹ́ra wọn mọ́ wọ́n dáwó padà gbogbo nǹkan tán fi ṣe ìgbéyàwó fún wọn ni wọ́n dá padà ẹ wá ní pé wọn ò mọ nǹkan tán ṣe arákùnrin ọ̀nà ẹ wo ìgbà kan náà jẹ́.